ẹni tó sọ̀rọ̀ tán àbúrò mi dáadáa ni ọ̀nàrẹ́bù Rotimi Agunṣoye. Àbúrò mi dáadáa òun ni òun dẹ̀ ni commissioner for local government and chieftaincy affairs Lẹ́kọ̀ọ́. Ó sì jẹ́ ẹni tí inú gbogbo wa dùn sí. Lẹ́yìn ìyẹn ó jẹ́ ọmọ ọba. Àbọ̀mọ̀ ọba kọ́ ọba lọ́la ni. Nǹkan tó sọ á jáde, á tó sọ, á sọ iye tí fẹ́ dá tí gbogbo yẹn á gbọ́. Nítorí wípé ó ṣe dáadáa Lẹ́kọ̀ọ́. Níjọ́ tí mo lọ sí ọ́fíìsì ẹ̀ Lẹ́kọ̀ọ́, àwọn ọba báwọn bá ti tòlé nínú ọ́fíìsì ẹ̀. Bí mo ti débẹ̀ èmi wọlé kú ẹ̀gbọ́n òrùlé láti ìjàmìlà ẹ̀yìn kábíyèsí ẹ̀jẹ̀ kíkọ́ dágbọ́ ẹ̀gbọ́n mi lóhùn. Mo sì gbé mi nìyẹn. Àwọn ọba yẹn dẹ̀ pè mí, wọ́n ní inú àwọn dùn. Àwọn fẹ́ kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná àwọn. Pípẹ́ ó ń ṣètọ́jú àwọn. Wọ́n á sọ èmi náà wá sọ̀rọ̀ níjọ́ ẹ̀mọ́ ní. Ó gbọ́dọ̀ mọ́ ṣètọ́jú yín nítorí pé ọmọ ọba di ó mọ yìí lọ́ba oríṣiríṣi ìjọba abẹ́rẹ́kọ́. So ìlú ẹ̀ oríṣun ẹ̀ ní sì. A fẹ́ pẹ́ gbogbo yẹn níjà pé wọ́n dáwó dáadáa nítorí pé a fẹ́ gbé ìlú ìjẹ̀bùsàrà rẹ̀. Nítorí náà wàá pe ọmọọba Rotimi Agunṣoye the honourable commissioner for local government pé kó wá announce donation. Kó sì announce ẹ̀ pẹ̀lú donation àwọn chairman local government tó wà Lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé wà kí lẹ́yìn. Ẹ ṣe ẹ̀dá. Ní agbára Ọlọ́run, ní ayé tèmi tí mo jẹ́ ọmọdé tèmi, màá fi 2.5 million sílẹ̀. Nípa ti àwọn alága tí ń bá dèlú èbó máa lọ bá wọn sọ kí n tó kún yẹn wálé. Ọwọ́. Ẹ bá mi kẹ́gbọ́n ìta mẹ́ta fún kọmíṣánná wa. Ẹ ṣe ìgbọ̀n ní ọdún kọmíṣánná sà. Jẹ́ kó tí ń lọ bẹ́yẹn. Ní bàbá wa, a ti tó mọ̀ pé ẹ̀ka ọ̀pọ̀ sí ẹ̀ka ọ̀pọ̀ sà. Ẹ ti mọ̀ ọ̀pọ̀ sí bàbá wa sọ, Kọmíṣánná Rotimi Agunṣoye. Báwọn ọmọ wa ní 2.5 million ní ara. Gẹ́gẹ́ bí ọmọ ọba àtàyè tọ́lọ̀ gbé wọn sí. Ẹ fẹ́ mo sọ fún yín, wọ́n lè ní wípé ó tún kù àyíkẹ́kọ̀ọ́. Tukù nìbọn máa ń dún. Tukù náà ni ìbáyé kẹ́kọ̀ọ́ rẹ sí. Thank you very much. Ẹ rí i pé tọ̀wọ̀ pé ó ní bàbá mi, ẹ̀gbọ́n mi, lídà mi, ọ̀nàrẹ́bù Wọlé Ògúnṣe mi. Ẹ bá wa fún chairman látẹ̀wọ́. Fún ṣẹ́ni bíi ibi tó ti ṣe pàtẹ́wọ́ ẹjẹ́ ká gbọ́ ọ̀kan tó fẹ́ sọ tọ̀wọ̀tọ̀wọ̀. Kábíyèsí. Tẹ IJU. Mo kí chairman of education fi fruitful affairs Lagos state. Ìgbà tó sọ̀rọ̀ wà tún jíṣẹ́ fa tàbí. Honourable members of the high table. Either House of Assembly or Rep or Senate. A man pick me. My waste time. Owó la wá dábì. Bó ṣe tọrọ la ní, bó ṣe kọ́bọ̀ la ní. Kádà. Òjò kéékèèké ló kú. A ti sọ, a ti ṣẹ́ ribiribi. Sọ́ọ̀sì. Mi gẹ́gẹ́ bíi. Ọmọ bíbí ìjẹ̀bú ṣàṣà.
oluwole okunse mi lati low property compound mo da 500,000 naira e ba wa fun won lati wo leyin nibi ti mo ti se ise local government ama fun eborode ni another 500,000 o je 1 million e pa tewo fun 1 million e pa tewo ni egbo wa omo ba Shola Adewumi MD Logat Paints Limited e pa tewo fun won o e fun won latewo o e pa tewo fun o e se Gomi Oluwole Ogunse mi aburo mi roti ni obese alaga oki alaga Action Congress of Nigeria the Risa of Iloko baba wa Olusola Musaya moki eyin agbagba yin joye a sodun yi a tun se emi emi gege bi omo ilu Ijebujesha omo oba ni ilu Ijebujesha fun idagba soke Ijebujesha pelu akitiyan ti a tin se ta fi da ile ise local paints ata fi da ile ise nla sile ti ilu Ijebujesha ni oruko onu oruko mi ti baba mi Adewumi ati ile ise local paint a fi 500,000 sile e pa tewo fun 500,000 yes may the Lord continue to bless you sir thank you to your elbow thank you sir e shegoni thank you very much Adewumi. Next on the list is my leader, the chairman of Osun State College of Technology, Dr. Shola. Ashe, Adupe, Abis. Mokiye Baba, Ade, Moki, Ayu. Today, I'm in the morning. I'm going to be here. Ase tu me fun leni ma be kan ka wo ta leni ka to npia pelu ti odun ti o koja so to ba de odun to nbo e lo be se ti lo cha na a mo pe ise lo ma se ise lo ma se ise lo se wa e se go ni leader wa ma tu bayi ma lo si odo ore mi atata Mr. I'm a stock broker and I'm an investment manager.
aye ka wa ni koro ka pe bayi la ma da bayi la ma da sugar ibotin ibotin bodo wa nbe o se ofufu je o ra bi pe ma fe ri alaga mo sinu fun Soma di mo wa enu ta so du mo wa enu e se gan ni baba o ye tu ti gbe peli si o ti gbe peli si o de pada wa fun owo lo gbe peli si mo la tewo mo si bayi o balogun omo balogun kabiyesi wa ibadun koni awa emi ape laye sa se gbogbo awon ta wa mi bayi ase ise mi ami ni agbara olohun atu ma poju bayi lo ni odun to nbo amen emi gege bi enikan omo bibi inu ijebuje sa ye mi to Ben and Tukon Omoli Obarisa ni Omoli Obarisa e fun wa lati wo e se towo ise ti mo de se I'm a chartered accountant and an independent consultant to ELCC Masinu Moseka deni fe ki o di pe mo so ye kon mi bayi o di lola won be ni ninu paper but gege bi gogo ti mo ipe ijebuje sayi na ti gogo wa ni eh ni agbara olohun a de ni je ko baje ma so fun chief dosha egbon mi oluwole obe bi o se ma lo chief lenja baba wo mo sinu mo siko e ko da fun won o ti gbe pẹli si baba o ta n so niyan egberu bimo e chartered accountant e ra isi to yan to kawe ni to gboye eyi si o ke to ti chartered accountant olohun gbo ke to ma consult fun EFCC eyi si e ba fun latewo o mi ridi o atewo ni ti mi ridi lo ki se o ori ami sumo ẹ fún wa láti ẹwọ́ o ẹ pàtẹ ẹwọ́ o ẹ ṣe go ahead sir báyìí ẹni ńlá èèyàn ńlá ẹgbọ́n mi àtàtà tó kọ̀wé ètò bó ṣe ń rọ ẹ̀rọ ẹnjíníà olú àbọ̀bọ̀ ìmọ̀ta kúrò ìjáde Ìjọba àlọ́bẹ̀ inú mi dùn púpọ̀ fún ọjọ́ òní ó dàbí pé the last ìgbòrò dé tá a ṣe was ọ̀lẹ́dì tó ìgbò ìjìnlẹ̀ àwọ̀kọ́ ó wá ti di jàdẹ́ kábíyèsí jésù máa ṣe yíò kábíyèsí jésù máa ṣe yíò They are more be ijebuje sade every year.